èèyàn jẹ́ di wúrà. Nǹkan tí mò ń sọ lẹ́nu yìí má jẹ́ kára lu gbogbo nǹkan tí mò ń sọ fún yín. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé wọ́n máa ń múlera yín lórí? Kò sí ẹ̀kan, ó máa lọ, kókó máa lọ náà. Mo ṣáà ti bẹ́ẹ̀ bá mi bẹ́ẹ̀. Kí n bọ̀ ọ̀bẹ. Nígbà tí wọn ò mọ̀ tó ṣe tó ní mọ́ bọ̀ ọ̀bẹ náà kọ́ ọkọ rẹ ni. Ṣé bóbìnrin kọ́kọ́ yẹn bá tiẹ̀ wá ń bínú? Sóbìnrin ò wá mọ ọgbọ́n àtàrí ní ìkẹta máa ń jà. Mo fọ́ bẹ́ẹ̀ lápá lánìí ọmọ akẹ́lẹ́ tán wọgbó mi. Ẹ̀rù bíbà ní ọjọ́ mú ìdí sọ̀já kí n mú mọ́nàmọ́ná kí n dá orí ń débi. Bọ́ bá ṣe gbẹ́ wọn mọ lọ rẹ̀ tó sá ọmọ ọlá ní ní ọkọ̀ bá ṣe ní ilé mọ̀gbé ọba lé gbogbo lọ tán. Kọ́kọ́ dìde nígbà tí mo máa sọ rẹ̀ o, nígbà tí mo máa fi ọmọ fún ìkúnlẹ̀ o, tí ẹ dáa sọ gbọ́, nígbà wo lọ́wọ́ bẹ̀rẹ̀ eléyìí o. Èrí ìgbọ̀n sọ fún wọn ní oṣù kejìlá ọdún tó kọjá, lèmi àtọ̀rẹ́ mi bí sí. Òun lá lọ síbi àjọ̀dún Oriki Yoruba ní ìlú Ìbà. Ibẹ̀ ni mo ti kọ́ pé ọkọ̀ èèyàn bá ń bínú. Oriki wà nìkan ní yóò fi mórí rẹ̀ wálẹ̀ o. Bí mo ṣe dé báyìí, mo sì lọ bá girama lọ́kọ́ mi lóríkì rẹ̀. Ó dá mi lójú gan o. Mi ìbínú mọ́. In fact, ó gbìyànjú. Ṣé wọ́n á tún ṣe ọdún ẹ̀ lọ́dún yàrá? Bẹ́ẹ̀ ni ọdọọdún ni wọ́n ń ṣe. Kódà ọdún yìí ní ó pé ọdún kẹfà tí wọ́n ti ń ṣe. Tó bá di ọjọ́ 13 oṣù kejìlá ọdún tá a wà yìí, lájọ̀dún Oriki Yoruba ní Òtúnkó láàfin bàbá ọba Adekunle Adéogún okùn oyè Oyèdèjì kejì Eburu tilẹ̀ Ìbà. Ibẹ̀ láti máa ṣàjọ̀dún tọdún yìí. Ìwọ nìkan kọ́ ló máa dá lọ sí ọdún yìí. Àjọ máa lọ ni. Àjọ máa lọ. Adúpẹ́ àdújá. Adúpẹ́ àdújá. Àmọ́dún wa èsì pé o. Adúpẹ́ o. Àpèrèkò ọdún pé ọdún jọ bí èsì ọdún pé ọdún Oriki ilẹ̀ Yorùbá ti pé náà jẹ́ náà. Apẹni tí ń bẹ nílé pẹ̀lẹ́ èèyàn tó ń bẹ lẹ́yìn odi. Àpò onílé àti abúlé dó. Ẹ wá bá wa ṣe o, a ò yóò lè dá ṣe. Ọdún Oriki ilẹ̀ Yorùbá tó kalẹ̀ sáàfin ọba àtàwọn Adekunle ọmọ Adéogún ìyá ni wúrà pálásì mò ń wíhùn. Ẹ wá bá wa ṣe o, a ò yóò lè dá ṣe àbùkù nìkan wá dùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni o, òótọ́ ni bẹ́ẹ̀ ló kúkú rí. Oriki Yoruba ó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ọjà rẹ̀, iṣẹ́ ribiribi ni Oriki Yoruba ń ṣe. Oriki Yoruba ló jẹ́ ká mọ̀ bí tá a ti wá. Ìtàn, àṣà àti ìṣe wa l'Oriki Yoruba ń tọ́ka. Bí ọmọ bá ń sunkún bí ó bá dákẹ́, bí wọ́n bá kì í ní oríkì rẹ̀ adákẹ́ gbé. Bí ọkọ bá ń bínú sí ìyàwó nínú ilé, tó bá kí ọkọ rẹ̀ tó ní wípé o, ọkọ mi Àjàní o, ọmọ bá díẹ̀ bá kú àtàlà á lọ, orí ọkọ̀ àwú àfàyàmọ́ra. Ṣé wá rí i pé kò yẹ ká kọ yan Oriki Yoruba kéré o, ó yẹ ká pọ́n lé gan dáadáa ni. Oríṣiríṣi ètò làjọ̀dún Oriki Yoruba kó sínú. Bá a ṣe ń gba àwọn òkè ńláńlá tí Olódùmarè fi kí wọ́n nílẹ̀ bá a. Láàmú fi torí síjọ́, tìlù, tìfọ́n àti àwọn ohun àlóhùn lóríṣiríṣi dára wà lára àyà. Àṣà ò gbọ́dọ̀ parun ló fi mú ìfigagbága kó fi wáyé o láàrin àwọn ètò tí wọ́n ṣe níbi Oriki ilẹ̀ Yorùbá o. Ìfigagbága yóò wáyé láàrin àwọn èwe wẹrẹ wa. Àṣà ò gbọ́dọ̀ parun o, torí wá gbàkàrà wá gbàdúndú lọmọ kékeré fi mojú ẹni. Onílé tàlejò tó bá wá, gbogbo wọn ló máa gbọ́ oríkì orílẹ̀ wọn lọ́lọ́kan òjọ̀kan. Bó bá jẹ́ wípé Olúfàdé nìwọ, Ìrè ní Mògún. Bó bá sì jẹ́ Onírèké nìwọ, ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń kí oríkì ilé bàbá tó bí yín lọ́mọ. Gbogbo ènìyàn lápè síbi àjọ̀dún yìí, kò sí fẹ́lẹ́sìn kan àti mùsùlùmí àti kìrìsìtánìtì pẹ̀lú ẹlẹ́sìn kan àbáláyé. Ẹ jẹ́ kí gbogbo owó jọ sẹ́ni torí ìgbélárugẹ àṣà àtìṣe Yorùbá ni. Ẹ jẹ́ jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
lórí àgbájọwọ́ ńlá fi sọ̀yà. bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ tọ́mọ wáyé látẹnu àwọn ọ̀jọ̀gbọ́n o lórí oríkì àti àṣà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ wa. ìwúrí ọdún yóò máa wáyé o látẹnu bàbá wa kábíyèsí Eburu lẹ́ẹ̀bà okùn òye àti gbogbo lọ́balọ́ba tí ó wá sí ibẹ̀ lọ́jọ́ yẹn gbogbo pátápátá ni wọ́n ṣe ìwúre fún takọtabo. gbogbo àwọn ètò wọ̀nyí ni yóò sì máa wáyé bó bá di ní ọjọ́ kejìlá òun là á gòkè tí àwọn èwe wa ó sì túmọ̀ figagbága láàrin ara wọn. bó bá wá di ní ọjọ́ kẹtàlá òun láyẹyẹ Oriki Yoruba tí ìyá ni wúrà balàsì lọ́dọ̀ bàbá wa ọba ọ̀jọ̀gbọ́n Adekunle Adéogún òkun oyè Eburu tìlú Ìbà kẹ́ni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ wípé àjọ̀dún Oriki Yoruba yìí tí gbogbo wa pátápátá mọ̀ ni. àdúpẹ́ àdújọ àdúpẹ́ àdújọ àmọ́dún wa èsì pé o. ọdún pé o àpérò kò ọdún pé ọdún jọ bí èsì ọdún pé ọdún Oriki Yorùbá ti pé náà.